Ìbà fọ́ba kọ́dá iye ọba ṣẹ̀dá ọ̀run, ìbà fọ́ba tó ṣẹ̀dá gbogbo máa dá irun. Èmi Àṣàbí mo tuntun dé, mo dé láti wá fi ohun ẹnu mi kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Àpèkẹ́ ayé Olúmẹ̀gbọ́nà ni mo ń ké sí. Mo ló kú ọdún òkú iye ìdún, ìgbà ọdún kan ni. Bọ́wọ́ ló gbọ́ kọjú ire nígbà. Bó wà á fẹ́ mọ́jọ́ kojú ire, bó wẹ́ mọ́ kojú ire ló pọ́lé. Mbá wá ti ubojo kojú ire ní sáré. Bí Àpèkẹ́ bá ti jí ire, ṣe bá bùṣe. Ǹjẹ́ ta ni mò ń pọ̀ rí o? Ẹwà tó mi, Mama Àlàbí, Mama Èjìdé náà ni mo ń ké sí. Wọ́n kì í Abíọ́lọ́gbọ̀n ẹ̀rọ. Àpèkẹ́ mo ní wọ́n kì í Abíọ́lọ́gbọ̀n wọ́fà. Alhaji Abdulhakeem ló ní kí ọdún lẹ́yìn bàbá tó bí ọlọ́mọ. Ṣùgbọ́n kí n tó lè tẹ̀ síwájú, mo fẹ́ fáyé délé yeye rẹ̀. Ṣé báwọn lọ́mọ ẹ̀gbá ọmọ ọlọ́gà? Ọmọ Olúgbọ́njọ bí, ọmọ Lisa bí agbóngbò àkàlà, ọmọ Alákéjọ bí, ẹ̀gbá ọmọ otí múnàmúnàmú. Ẹ ò mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe nílùú Mẹ́kà ni wọ́n ṣe ń ṣe lóde Ẹ̀gbá Láké. Wọ́n mú mi Zamzam nílùú Mẹ́kà, wọ́n mú mi Odògùn lóde Ẹ̀gbá, wọ́n gàràfà ní Mẹ́kà, ẹ̀yin Olúmọ lóde Ẹ̀gbá Láké. Ẹ̀yin lọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá àwòyáyá. Ǹbàjẹ́ ń ṣe kíyà o, kí mo lu bàbá tó bí ọlọ́mọ. Járelé o, Àpèkẹ́ járelé bàbá tó bí ọlọ́mọ. Tẹ̀bẹ́ ìlọ́mọ orí wọ́n pẹ̀gbẹ̀rún àjẹ́. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ṣòwò, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí so èjìgbá ìlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ àtọ́ yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ káfọ́ pàwà káfà jẹwà. Ẹ̀sìn jásọ̀ panu kásá jẹnu. Káfọ́ gèdègèdè ọwọ́ wa kọ́ délé iṣẹ́ rí. Ọmọ onítìgbò mẹ́kùn, ọmọ ìyígbà, ọmọ ìrìngbòkùn, oyin ìbọn, ọmọ abímákù, ọmọ rẹ̀ máa sọ, ọmọ ogun òǹbí, arógun máṣà, ọ̀rọ̀ mú dá lóṣù, ọ̀rọ̀ mú dá lówó dé ilé, èmi ní dọ́kọ̀ lóṣù, èmi ní dọ́kọ̀ lówó dé ilé, àsórí àkẹsàn ní dọ́kọ̀ káàkiri, àìgbowó ọkọ̀ lóṣù, àìgbowó ọkọ̀ lákẹsàn, ẹni dọ́rù rẹ̀ wò, ẹ̀bọ̀ra bọ̀ lásán, ńlẹ́ ọmọ àgbẹ̀ bí òmùwẹ̀, ọmọ àgbẹ̀ bí ayé, ọmọ àgbẹ̀ bí ọ̀run, ọmọ àgbẹ̀ bí ewúrẹ́, ọmọ àgbẹ̀ bí àgùntàn, Ògún onírè ìsàlẹ̀ yín, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò, atọ́kùn gbójú òde apẹ̀rin, ọ̀gọ̀gọ̀ jìrì oògùn, àrọ̀nìrógùn má fi ìdí ọkùnrin tọkùnrin, ńlẹ́ ọmọ aládé jìwìnjìwìn ilẹ̀kẹ̀, ọmọ Àwórì, ọmọ Egúngún létí ń fiwájú gbọ́ta. Olúwatóyìn kó o pẹ́ láyé bímọ pẹ́ ṣe ń pẹ́ láyé. Àdàgbà òun nítòsí, wà á dàgbà wà dògbò, ikú òjijì nípa ọ́. Òun níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ikú tó bá kú, ọ̀tá rẹ̀ àgbà kú. Àrùn tó bá rùn, ọ̀tá rẹ̀ àgbà rùn. Ikú àdìkú ọ̀tá, àrùn àdàrùn òdì. Wà á gbẹgbẹ́ pẹ́, wà á lálù yọ. Wọn ò nífẹ̀ẹ́ gbà fún òun lóúnjẹ jẹ lọ́la Ṣèdùmàrè. Happy birthday to you. Happy birthday to you, oh, Àpèkẹ́, aya Olúmẹ̀gbọ́n. Happy birthday to you.